Kò sígbà tí Olúrónbí bá ronú nípa ọkọ rẹ̀ tí ìbànújẹ́ kì í borí ọkàn rẹ̀. Èwo ni ò tó rò fún un lára làjà ọkọ rẹ̀ tó dolóògbé, ẹni tó pàjùbà sílẹ̀, tó fi iṣu sínú ebè, àmọ́ tí ò dúró roko mọ́ ńkọ́? Ẹni tóun bímọ tuntun jòjòló fún, àmọ́ tí ò dúró kọ́mọ ọ̀hún dàgbà lójú rẹ̀ ńkọ́? Àbí irú ikú tó pa làjà ọkọ òun wá jẹ́ ikú àtọ̀runwá ni? Ikú àìtọ́jọ́ látọwọ́ àwọn ẹbọra ògbò, ṣebí ọ̀kẹ́ àìmọye àwọn ẹ̀mí ló ṣòfò dànù lọ́jọ́ tí àwọn ẹbọra yìí wọ̀lú. Ọ̀pọ̀lọpọ̀ géńdé àtarúgbó àtòyìtì ni wọ́n rù lọ tèfètèfè. Kí ọkọ òun mọ̀ ni kó ti kọrí sóko rẹ̀ lọ́jọ́ náà, ìbá má rí ikú re lójú ọjà Ẹnúwá. Àbọ̀dé ọjà tó lọ lọ́jọ́ náà rèé o, tóun di opó ọ̀sán gan, tòun tọmọ tuntun jòjòló tóun ń bá a yí, tòun toko ọdún tó dá tí ikú òjijì fi yọwọ́ rẹ̀. Ó tún rò ó lọ́jọ́ náà pé ọjọ́ wo làwọn aráàlú fẹ́ bọ́ nínú làásìgbò àwọn afẹ̀míṣòfò yìí báyìí. Òní ajínigbé, ọ̀la asọmọnù, ọ̀túnla ogun ya wọ̀lú. Níbo ni wọ́n fẹ́ fòṣùpá alẹ́ èyí rìn dé? Nílùú tó lọ́ba tó sì tún níjòyè, nílùú tójúmọ́ ti í mọ́ wa, nílùú tí gbogbo ilẹ̀ ayé ti ṣàn lọ, tó ti fẹ̀ lọ. Àfi k'Elédùmarè gbà wá lọ́wọ́ ogun àdájà yìí o. Kí Ọlọ́ọ̀fin ayé àtọlọ́ọ̀fin ọ̀run bá wọn dá sí o. Kí ọ̀rànfẹ̀ gbè wọ́n níjà. Fìtínà yìí pọ̀ jù. Nítorí ìrònú tó gba ọkàn Olúrónbí yìí, ó ti gbàgbé pé òun tẹ́ ọmọ òun sẹ́gbẹ̀ẹ́ agbo ọ̀gẹ̀dẹ̀ kan tó wà ní ààlà oko ọkọ rẹ̀. Igbe ọmọ náà ló gbọ́, ló bá sáré jọ̀nàjọ̀nà tòun tọ̀bẹ tó fi ń rẹ́ ewé ẹran. Ṣé ewé ẹran àti ewé gbòdògì pọ̀ nínú oko náà? Òòrèkóòrè ló sì máa ń wá láti wá já wọn tà kóun rówó fi rògìpò fọ́mọ. Èrò rẹ̀ ni pé títí tágbàdo oko yóò fi gbó, tí yóò ṣe é ya fi ṣògì, ìwọ̀nba owó tóun bá rí nínú ewéran àti ewé gbòdògì yóò gbọ́ bùkátà tọmọ náà. Háà! Ǹlẹ́ olówó orí mi Àṣàbí, mo kàn ti gbàgbé híhòhà ńtòsí. Igbe ẹkún rẹ ni mo gbọ́. Abiyamọ ò gbẹ́kún ọmọ rẹ̀ kó má tatí wàìwàì. Kọ́mọ sáré jọ̀nàjọ̀nà dábọ̀ mọ́ sunkún mọ́. Gbọmú díẹ̀ kó o fi rẹ̀fun, kó o fi pòǹgbẹ. Mo ti fẹ́ẹ̀ ṣetán, díẹ̀ ló kù. Olúrónbí ń gbé ọyàn sọ́mọ lẹ́nu, àmọ́ ọmọ ò gba ọyàn lọ́wọ́ rẹ̀. Ẹkún lọmọ ń sun ṣáá, tó ń ké rara, tó ń ṣomi lójú tùrùtùrù, tó ń ṣara wọ̀nyìnwọ̀nyìn bí ẹni tí nǹkan ń jájẹ. Olúrónbí tún ń yẹ gbogbo ara rẹ̀ wò bóyá kòkòrò ń rìn mọ́ ọn lára tàbí bóyá nǹkan ta á. Bó ti ń kọrin fún un ló ń pàṣẹ fún un, bẹ́ẹ̀ ló ń jó láìsílù. Yèsọ́bámilọ́mọ wí o, ìyá ẹ̀ ló bá a wí o. Àdedekúndekún. Kò pẹ́ ló gbé akéròrò léjìká, tó da àyà rẹ̀ léjìká, tó ń gbá a nídìí pẹ́pẹ́, tó sì tún ń kọrin pé ọmọ mọ́rèmí yéye o Ọlọ́run, ọmọ mọ́rèmí yéye o Lèdùà, ọmọ mọ́rèmí yéye o.
mọ́mọ̀jọ́mọ̀ mi kú o.